ṣe orin to wa dance bu na orin ti wa orin ọgbọn to je ti gbese to de tun dun josi mi ni fu pa ko so orin ti wa ai ki ti a kan se ji ka sa loro orin ti wa to je pe yo ko si eyin ju to wa ni waju ojo orin to su fe yin ololufe mi lo fe ran aroro da orin awoshifila oyin ni nitori ona ti mo mo ni mo gbajumo sasi mi ni ini ami bi ba ko iroyin fi ni jasaji o gba mi pa lota re o gba mi to de o so ngo po laye mi o le tan pa mi fo ba to mi so to fe yan re mi ta mo ah a lo sore to po saye mi to je pe mi to o le so pe nkan ti mo se fala un ti mo fi ra lu pare o tan gbero ko ba je sugbo sa channel of success inu mi ma do ti ba ki e tori o da ba o ma lo dore ali ko si mi channel of success ali ko inu mi ma do ti ba ki e tori o da ba o ma lo dore ali ko si mi o ni o da ali ko mi o da ali ko mi o da ali ko mi o da olohun lo se ko si mo be transformer atiwa aniyan lo fi ko olohun ni fa oju anu lo fi ko eda leru iwa rere lo fi nra lale gbogbo aye un pe baba baba wa kere mi ko ali ko kan ni ali ko si mi channel of success ali ko ti wa inu mi ma dun ti ba ki e ijoba ijoba jala bi Africa aliko you are surrounded by great people awon eyan e awon eyan gidi ni won o ti e se ka ni bi topo de eyan da alaji kabiru asipa eyan gidi ni ohun la lase tap talk alagan bi man no alanu mi lati so pe eyan to fun mi ni meka o tori e dawo duro tun ti so tun re si ola itubo wa lekun ka tun le gbo fo re si eru ba mi ki baba mi ori ni ke o adeleke alaji ro fun mo le yan re ni olodun jare ma pe pa e ko la tubo wa lekun o ta pero wi pe ko ba je olodun so pe rara iro ta do fo ola na o gan o tun bo si ni awon la le ki lara ki ori ki ti ojo ti e ohun ti a mo mo adeleke la o si fi ki o ori ni ke o sori ka bi ro ti fun mi ni mo ka mo to mo fe gba lodo teyin oko ayo kele ki sa koko to ti ku yan ni doju be ori ba sori lodo e mo ma kede fara yin awo si fila mo ni mo tu re abi ke ori ah philanthropist are mo baba tunde philanthropist ano mi ni doshi dami lo la mi ire wole destiny changer Yusufu are mo baba tunde ala no fiyan millions ola kan to mi egbe ola are mo mi principal ele injua ala ila te mi debe oba la to fo baje philanthropist ano mi ni mushi shine ogo salogo balaye irawo na logo te ah gede gbe lo da duro ogo la pa la fi gbaye to sun mo su pa pe ki ah eni olohun ba se logo ah
make you go ni fu. Ma la re mu bi uzu. Ah, gogo ti o se do bo. Oni wo gogo lai lai. Ila Trump is a love ni mo si. Inshallah ni la ti bo, o ti bo egbete. Emi a so ti mo mo ni pa re fu wa. A so so ko lore a fi go ba lai. Se so re fu Yusufu ko la e to le ku. O so re le do do mi gbe mi de be. Olola la. O so re le do do mi gbe mi de be. Oshi kikun yon, ola longun ni, iya kikun yon. Mo ti ro lo la tare mo opo ya to kede nge. Mo ti ro lo la tare mo opo ya to kede nge. Eje ka ki se o modibo oko Aisha. Modibo su lu kambari ti wa ni lori. Kola la ma se bi olola ni se si won. Kawo ni sun kada ni lola ni wa si won. Olorun se ke modibo to ko se gbe raga. Ikun se Olorun lowo. Ni o ni je ki ola eton baba wa emi gigo ta la fi afun se un modibo ah eje ka ti se un modibo are mu ko omo loko merin are mu mi ko pe omo isola opo omo alabi opo modibo su lu gambari omo loko merin ina ma ya shalo ha mi bani ale o la mo awon tolorun ti ju olorun lo npo won le o dandan ni ka mo le ah aladi o baba la ni fa oni kan e de olorun ro ti o wa ko keji se pe aladi o baba la ni fa oni kan e de olorun ro ti o wa ko keji se pe agira mo ko mu lo o se ro oni kan olorun da kun je mi baba o eyan re ni se o ko di ri baba ni fa onigan angeli sani ni se mi opo eyan laye asiri olohun lara se opo pamo rara alasiri ni alasiri ni se o ko di ri oruju rara imo adi o ti kale fupo anfani lo je ka tun fowo pa kadara olosita so lowo afa olohun se o ko di to tun lowo nina owo ba ba kale fa o le je ko tan bi se ki se o bi mo se ki se o bori e ba o ma gbebun regbete nawo nawo lalifa onigan Awoshifila Muheenat akorin bi eni nla ni abike takile ise to pe wa jade aji ki olu to tare bo okuta onide ba ise yin boya ba n boye are mu eke alade lu mo aji ki olu kola e ma pare ami ba Ara e bo ma ni pare ami ko ma do lola na are mu ade mi ba npo e ana o mi e ni te o ah ko ma si e ti o le mu ni o baba da mi lola baba de ra oluwa la america eyan ade fun so ye ra ade o mi oba ile tori je ope kesu to ya fe o jiji maya ni Jita bota o ade bu so e La pule gba ni won kale si o A wa fa no mo ka no aliya A wa fun ni kiri de toke loke lombe Ale mo da se Travel and dance Travel with me Ale mo da se Irin ajo mi mo ise ati ati umura Ale mo da se o ni ko ba lo jare A se pe ni se Alaji Mutaziro Abdulsalam Imona Olorun mi lawa ti o sise eni to se fokantan loludari wa ipa bo la kale se teni fe ri wa atun wa nilu iseyin nipa poro a wa nilu oyo apete nilu ibadan ale mudase bo ba pe number 08075 73 6667 o ti wole alubarika ni tiwa o ale mo da si alubarika ni tiwa ah gbogbo eyin tolorun si mi mo ma more gbogbo eyin oni ta o
baba yin alaji luku manu mi oyinbo oloko oju omi ni portacot opa laja shankira mi fun mi layo o baba fatima baba yusufu o baba abdurashidi oluwa tobi emi o ki adigo alayinka o etoni kalu ni ti yan ba je ni chai e te gbo na ki lo le da adigun laya bo je towo nina Oyinda
mo fe pupo kan ni emi na fe ro e ki mo fe fi ewe aladura mi ni mo tu fe ki fatimota mi amo ke olawo mi lo ni fe ti olaba won ni mo fe abi ke o wa lo si waju mi ni gbogbo igba eso amo ke nilu London akonji fatimota mi omo e pa mo li sabi omo e rin jogun ola kola e tubo ma po si ki n le ko tun rin si Muheenat Awoshifila pa mi komi lori se mi.